Jesu gbọ́ mẹ́yìn gbó tó lè lu Bẹ́tísáídà. Ṣó ni à ń gbẹ́ afọ́jú kan wá fún o. Ṣàdójàre fi Jesu ní kó mọ́wọ́ sí i tẹ́ ṣe kó tárùn fún o. Jesu fọ́nwó afọ́jú ọ́ ṣó fà ó lọ lẹ́yìn dé ìlú ọ́. Ó mú ìtọ́kù ojú ẹ̀ hàn ṣó rẹ mọ́wọ́ sí i tẹ́ ṣó bèrè náà ní. Ó ká wà rí nǹkan ni. Líbẹ̀ ọ́ afọ́jú ọ́ ṣojú ṣó wí fún un ní òun wà rí ònìyàn ṣàwàbánégi hàn ni ṣàwàrìn. Jesu rẹ mọ́wọ́ bu ojú afọ́jú ọ́ ṣíye ó ṣí ojú ṣòwòrán lọ ó kàn rí ríran kérékéré. Tí Jesu rẹ wù lọ lílé ṣó wí fún un ní. Máa tọ́ rẹ lọ lẹ́ẹ̀rin ìlú ọ́rọ́. Lẹ́yìn bẹ́ẹ̀ ọ́ Jesu gbọ́ mẹ́yìn gbó lọ nílùú Yesọ́mọ́ Sesare ti Filipu wọn. Yáfànà lọ kó ọ́ ó wà bèrè náà ní. Lẹ́yìn jẹ́ tí ò ní àwílé. Ṣé ọmọ ẹ̀yìn dáhùn fún un ní. Ọ̀nìkan ẹ̀ ní wọ́ jìjàn àwẹ̀ mi. Olómìnirin ẹ̀ ní wọ́ jí Eli. Tí olómìnirin ẹ̀ rẹ̀ ní wọ́ jí ọ̀kan lẹ́ẹ̀rin alágbàwí Ọlọ́run wọn. Ṣí Jesu bèrè náà ní. Lé ń kó jẹ́ fìhìn ẹ̀ hàn. Ṣí Pierre dáhùn fún un ní. Wọ́n jí Mẹ́síà ọ́ ni. Líbẹ̀ ọ́ Jesu kìlọ̀ fún wọn ní ká mọ wíwú fẹ́ dá. Lẹ́yìn bẹ́ẹ̀ ọ́ Jesu kan mẹ́yìn kíkọ́ lẹ́kọ́ iyè yìí ṣó ní. Ó yẹ ṣọmọ ònìyàn kó rọpò pípọ̀ ṣàgbà ìlú wọn ọ̀gán ọrẹ̀ yẹn kan náà kọ̀wé òfihàn ká kọ̀wú ká pa ó kúkú tí lọ́jọ́ kẹtẹ ọ́ kó jí dìde. Jesu wà wíyìn yìí nì fún wọn ní gbangba ṣí Pierre fà ó lọ ní dédé ṣó ní kó mọ wí bẹ́ẹ̀. Líbẹ̀ ọ́ Jesu yín dé ṣó wo ọmọ ẹ̀yìn lọ ṣó kìlọ̀ fi Pierre ní. Sẹ̀yìn lẹ́yìn èṣù eléṣù ìṣèrè ẹ̀ hàn kò sì ìṣèrè Ọlọ́run àmọ́ ìṣèrè ònìyàn ni. Tí Jesu pe ogun ònìyàn ń gbọ́ mẹ́yìn gbó ṣó wí fún un ní. Bọ́jọ́ nìkan wà òkó tì náà mú olú ẹ̀ kó mọ fuwa rẹ̀ fún pé nǹkan kó gbẹ́gì dábú ẹrù ṣíkó tì náà mú. Torí ọnìyẹ wà wò kó gba rẹ̀ là ọ́ ẹ kó pàdánù ẹ̀ àmọ́ ònìyẹ kó pàdánù ara ẹ̀ torí wò mú nùmí torí yìn rere ọ́ ẹ kó rọ́là. Èrè yé sí wà lẹ́ni fónìyàn sí ìrọ̀ ayéyè yan pó kó jí tẹ̀ tí kò kò pàdánù ẹ̀mí ẹ̀ le. Kí ònìyàn kó yọ fún ṣe pàṣípàrọ̀ ẹ̀mí ẹ̀ le. Bójí ihun nùmí yìí ń tanú fọ́ nìkan lójú ònìyàn ayéyè yan yéé kún fi ṣekú ṣe tí akẹ̀yìn òfin Ọlọ́run hàn bá ní ihun ọni yé ni ẹ kó tanú fi ọmọ ònìyàn katún. Lọ́jọ́ yìí ẹ kó ti Ọlọ́run wá ń gbo ìjíṣẹ́ ọ̀run wọn gbo tí ògo ibà ẹ kó wà lítẹ̀ sí ẹ̀.